Asọ̀rọ̀ kẹ́lẹ́ fojú wògbẹ́. Òwe yìí ẹ parí ẹ̀ ní abala àríwísí. Asọ̀rọ̀ kẹ́lẹ́ bojú wògbẹ́, ẹ parí ẹ̀ láàrin ìṣẹ́jú díẹ̀. Ẹ jẹ́ kémi wá parí ti tèmi. Asọ̀rọ̀ kẹ́lẹ́ bojú wògbẹ́. Ìgbẹ́ kìí rò, ẹni a wí fún ní ṣekú pani. Asọ̀rọ̀ kẹ́lẹ́ bojú wògbẹ́. Ìgbẹ́ kìí rò, ẹni a wí fún òun ní ṣekú pani. Èmi àti yín a jọ wípé ìgbẹ́ inú igbó, a jọ wà létí igbó, kò sẹ́nì kankan o, kò sẹ́nì kankan nínú igbó, èmi àti yín nìkan. Mo wá ń bá yín sọ̀rọ̀, mo wá ń wonú ìgbẹ́ pé ṣégbẹ́ ò mọ́ gbọ́. Ìgbẹ́ kan kò ní lọ sọ fẹ́nì kankan. Nǹkan tí mo sọ fún yín tó jẹ́ ọ̀rọ̀ àṣírí yẹn, tí mo bá fi lè gbọ́ ní ẹnu ẹlòmíì, á jẹ́ pé ẹ̀yin tí mo sọ fún, ẹ̀yin lẹ lọ tò, ẹ̀yin ni wóróbòtó tí ń tò káàkiri, ẹ̀yin ni olófòfó tí ń sọ àṣírí mi káàkiri. Ìyẹn ni wípé ìgbẹ́ kọ́ ni ìṣòro wa, bí kò ṣe ẹni tí à ń sọ̀rọ̀ fún. Irú èèyàn wo ni ẹ fi àṣírí sí lọ́wọ́? Ẹlòmíì ẹ máa sọ̀rọ̀ fún, àṣírí mi tí mo sọ fún ẹ yìí o, dákun má jẹ́ kẹ́lòmíì ó gbọ́ o, má jẹ́ kẹ́lòmíì ó gbọ́ o. Yóò ní òun ti gbọ́. Yóò bá délé, yóò bá dé ọ̀dọ̀ ìyàwó rẹ̀, ìyàwó bá gbóúnjẹ sí iwájú. Nígbà tí ìyàwó bá kí oúnjẹ sí níkùn tán, yóò wá ní, àbóòrí ni, ọ̀rẹ́ mi Tolúlọpẹ́, ó mà sọ nǹkan báyìí fún mi, ṣùgbọ́n ó ní má sọ fẹ́nì kankan. Ó ní má sọ fẹ́nì kankan. Nǹkan tí mo fẹ́ sọ fún ọ yìí, ìwọ náà má sọ fún yàn o. Ọ̀rọ̀ àṣírí ni o, kò yẹ kí n sọ fún ọ gan, ṣùgbọ́n torí bó ṣe jẹ́ ni, yóò bá kó, yóò bá rò. Ìyàwó náà bá gbé, yóò bá máa gbé káàkiri. Ká tó wí ká tó fọ̀, nǹkan tí wọ́n pè ní ọ̀rọ̀ àṣírí, ó ti ṣe kíni? Ó ti di ìròyìn gbogbo orílẹ̀-èdè, ó ti di ìròyìn gbogbo àgbáyé. Asọ̀rọ̀ kẹ́lẹ́ bojú wògbẹ́. Ìgbẹ́ kìí rò, ẹni tá a wí fún òun ní ṣekú pani. Lọ́dọ̀ tí kí ni òwe yìí, kí ni ó túmọ̀ sí? Ìgbà wo ni a lè lo òwe yìí? Ta ni a lè lo òwe yìí fún? Ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí, kí gbogbo wa ká jọ kọ́ ẹ̀kọ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà, tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè wa tí a jọ ń gbé lárugẹ. Bí ẹ bá fẹ́ràn ohun tí à ń ṣe lórí ìkànnì wa, bá wa taari àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, kí àwọn náà lè darapọ̀ mọ́ wa, ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa, ká jọ máa gbé lárugẹ. Kò ní bàjẹ́ o. Ẹ ṣeun, a dúpẹ́. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.